President Naikon Salam, Bakono, President Regional Council, New York and New Jersey. And on Alajiwa Ali Mohammed Ali Bidisi, Avito, Avidal Koi. Bakono, Maki, our Shibi Mombua. I want on the Ulubasi, Egwe Naikon Salam, Bakana, I want on the Shibi Shana. Bákan náà àwọn náà ni ọmọ olóòkú lénìí àwọn náà lọmọ olóòkú àwọn náà ni the host máa fi tọwọtọwọ máa fi dárúkọ wọn alhaji nurudeen sulaiman aláwọsára àwọn àdúgbò tó a fi tọwọtọwọ a fi dárúkọ ní ọlọ́wọ́ bá a tó ti mi o lẹ́yìn ikú màmá gbogbo nǹkan tí àyè náà ń dí ibẹ̀ ò ní sílẹ̀ lọ́lọ́wọ́ ọlọ́run gbogbo àdúrà tẹwà ń tọrọ fún ìyá náà láti tọ́jú àti jáde láyé ọlọ́run àti kábàá ọmọ ọgbà gbogbo àdúrà tá a máa ṣe lé nínú àti ìtàkọ́ máa ṣe ọlọ́pàá gbàdúrà náà ọ̀nà ọgbà ọmú títí àtijọ́ tí náà ọlọ́run máa jì Alhaji Salami Gafar Allah wasala wa marhaba bikum afi toto afi daruko yi e ka busa e de ku apole na olo apo yi na le ba ko na ma ki Mr and Mrs Akintajo Akintajo Akintayo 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 Ẹjọ́ fi tọ̀tọ̀ kí Mr. and Mrs. Akintayo Ẹjọ́ bá bí ló sí ni o Ẹjọ́ tó lé ọlọ́run Ẹjọ́ Ẹjọ́ tó lé ọlọ́run Ẹforíjì ni o Ẹforíjì tó lé ọlọ́run Bákan náà wá kí àwọn aláàjì wa Aziz Aláàjì Aziz Mrs. Agubiade. Bákan náà Mrs. Ọládi Méjì. Lọ́yà, ìgbàwọlé kò lé. Ọládi Méjì. Kò ẹbí àwọn ọ̀dọ́dọ́ ìmọ̀ ẹ̀jẹ̀ wá lè mú. Bákan náà Mrs. Adéṣínà, àwọn náà wà bí o. Ok, àwọn náà ni ẹ̀dà ní ṣe olúwa ní àwọn Christianity, àbí? Tọ́ ẹ ṣe ọlọ́run adótẹ yìí náà ẹ̀dẹ̀kú àdótì. Bákan náà máa fi àsìkò yìí kí àwọn aláàjì wa aláàjì Akànni láti Long Island ẹ̀ka Bọ̀sà. Bákan náà máa kí àwọn aláàjì wa Jamiu Adeoye Vice President Naikon Salam Alawa Salam Omari Abadikun. Bákan náà máa kí àwọn màmá wa màmá Akànni àwọn màmá wa láti Brooklyn wọ́n wà níbí. Mrs. Adeshina, àwọn náà wà níbí ìyàbí. Mrs. Adeshina, ok. Alhaji Abdulkareem láti Nigeria Embassy. Mo rí wọn gbà tán kí ní ọmọ lọ sókè ni. Tó àbítọ̀ọ̀tọ̀ dárúkọ wọn. Tó àdẹ̀ẹ́dẹ̀kú fẹ́ o. Tẹ bá tẹ dá pè yín, tẹ fi pípè, tẹ fi ọwà sí Ọlọ́run ayé yìí náà sí o. Ilé àtọ̀nà tẹ fi sílẹ̀ ayọ̀ àtọ̀nà àfíà lẹ́ẹ̀dẹ̀ bá. Tọ́ pẹ̀lú ògo ọlọ́run ọba abẹ́rẹ́ program náà gẹ́gẹ́ bíi ìwé pélébé tó àwọ̀ wa program of event aláwọ̀kọ́ náà ni opening prayer bí a ṣe wọ̀nyí pé gẹ́gẹ́ bíi ìṣe sí àwa mùsùlùmí gbogbo nǹkan tá a bá ń ṣe àdúà náà ni a máa fi ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá ṣe wọ̀nyí pé àdúgbò muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa pé àdúà ó ṣe fúnlẹ̀ mọ́nì wọ́n ní àdúà náà ni ìdá mùsùlùmí pẹ̀lú ògo ọlọ́run ọba a fi àdúà bẹ̀rẹ̀ ètò yìí àwọn ìmọ̀ọ́mù wa mọ́líkì mo ṣe bọ́lá tán àwọn olóyè bó ṣe fún abọ̀dùmọ́ bọ̀ lọ́nà pẹ̀lú ògo ọlọ́run a ní waste time àwọn aláàjì wa dahoud hamzat
wa se opening prayer fun wa Alhaji Dawud Hamzat. Bismillah, opening prayer. Sallu ala nabiyyi al-kareem sallallahu alayhi wa sallam. Go upstairs. ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا اجاجو سبحان الله والحمد لله رب العالمين. آمين.
Ẹ máa fẹ̀ sálátù bẹ̀rẹ̀, ẹ máa fi parí ẹ̀. Kọ́lọ̀ wa kó wọlá
سلموا تسلم على أمام صلي الله سيدنا
صلى الله عليه وسلم صلى الله عليه وسلم على سيدنا محمد وعلى آله سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد صداقهم كريم لحزب اتباعه وجاب رسول الله لا يتساس صداقهم كريم لحزب اتباعه وجاب رسول الله لا يتساس صداقهم كريم لحزب اتباعه وجاب رسول الله لا يتساس ثم الصلاة والسلام سليما على النبي المصطفى محمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم سبحان ربك رب العزة عما يصفون والسلام